tọ́ ó yẹ ká bọ́ lọ́jọ́ ìbí yọ̀ gbígba ọ̀pẹ gẹ̀ǹgẹ̀ s'Elédùmarè ọba. Ọlámídé Aremu ẹ̀kú ọdún ẹ̀kú ìyèdún ẹ ò ní ṣọdún bọ́dún lọ. 50 lókè èpẹ̀ orí ọ̀fẹ́ ni ọgbọ́n orí ògbé. ọ̀pọ̀ lẹ́jọ́ wáyé lọ́jọ́ wàná ọ̀pọ̀ ti dẹni àná. ẹ ò ká gógó ṣọdún adúpẹ́. olórí láàfin Olútúndé Aremu owó mama adé ṣe kòǹgẹ́ ire. mọ̀mísí èyí mo fẹ́ màmá Akínwálé akíkanjú obìnrin takuntakun. aya rere lọ́ọ̀dẹ ọkọ ni adùnbárìn má tòṣì. àrídùnnú rẹ ò ní dìbàjẹ́ láṣẹ Èdùmàrè. àìná òrosùn oníkùdà ìbí ajínáwó àrà ẹni abẹ̀bẹ̀bẹ̀ kó tó ṣẹ̀ṣọ́ ajíbọ̀bàrẹ́ ajíjẹran tó tóbi àjọkẹ́ àdé fúnra ẹ̀ ọmọ akọ́mọ níyàyì ọmọ ajáde mọ̀tànlé abaṣọ ọwọ́ ruru lọ bí omi ọmọ oníjẹ̀bú ìgboro ọmọ àwúrè fàṣẹbanu ìjẹ̀bú ńlẹ̀ ọmọ ìrẹ́niwà àfijú ìjẹ̀bú ti fọkọ ẹ̀ jápé náà. Ọlámídé ìjẹ̀ṣà òṣèré ní ọmọ onílẹ̀ òbí ọmọ ẹlẹ́ni àtẹ̀ẹ̀kan ọmọ ẹlẹ́ni ẹ̀wẹ̀lẹ̀ ìjẹ̀ṣà àrídìí ìṣáná ilé lẹ́rú ọwá tí múná roko ìjẹ̀ṣà mọ́dọ̀ wá panùdà ẹ ó pẹ́ lókè pẹ́ láṣẹ Èdùmàrè. aya Olútúndé Aremu ẹ ò ní bá wọn nájà wéréwéré pẹ́pẹ́pẹ́ lowó ṣarọ́ àtẹ̀pẹ́ lẹ́sẹ̀ ń tẹ̀nà ẹ ó tẹ̀lẹ̀ yìí pẹ́ ara pápá ńlá bẹ́tu ibi gìjàgìjà là bẹ́kùn òjòjò oníṣòwò kó má lè nájà kòkòkò lára ọ̀tá ń lè kò sí bẹ́ẹ̀ ṣe lè pẹ́ láyé tó ẹ ò ní mọ sàárè ọmọ láṣẹ Èdùmàrè. Rhoda Ọlámídé Aremu Àjọkẹ́ ẹ ó dàgbà bí ará òrọ̀ ẹ ó fọwọ́ pa ó gbùrùgbù ẹ ó fèrègì jòbìtú ẹ̀tú ẹ̀ ìgbà ọdún